still on justice for Mohbad. I'm sure you must have watched the video that recently was pieced together. It has been existing, but people did not really see much about it. I'm sure you must have watched that video where Mohbad's elder sister, Blessing, and Omonwunwo, Cynthia Adebanjo, known as the Wicked Widow, what they did at the grave of Mohbad. If you have not watched that video, please watch it. It will be coming after the end of this one, or just go to the video that was posted just a couple of hours ago. Posted. So that we all can be on the same page on this journey. Now, there is this trending story all over social media, and I'm kind of happy that this is happening because people are beginning to kind of decipher. They are beginning to unravel. They are beginning to see the kind of women like Cynthia that we have in our society. So there is this guy all over social media screaming and crying. His name is Lande. He's a skit maker, upcoming skit maker. He has made his own, mark somehow in his own corner. So there is this lady in the life of this guy, and there is this talk about truth and dare. Now, how does that link to Cynthia Omonwo and Shekpeteri, aka the Queen Mother? You're about to find out this. This will make you understand what prompted Cynthia to do what she did, and also what she hoped to do, if not that we stood our ground saying, enough is enough. This cannot happen. We will stand our ground firm until justice is served, until justice is gotten. You need to hear, you need to kind of connect the dots together. If not, you might be sitting on a long thing and you will not know. Now, we've been able to compare and contrast the character of this Lande's so-called wife and that of Cynthia. And some videos, you're about to see some of this, you're about to listen to them, of Mohbad and Cynthia. Now, one of the video Mohbad recorded, and Mohbad is like, you see, she wants to do the same thing she normally do. She will kind of press my button, and when I respond to her like, why are you behaving this way? Then she will turn it upside down. She has a bag that she has packed, weekend bag. The next thing she does is to carry the bag and then go wherever she wants to go. She'll spend 7 days, minimum of 3 days, and then return. When I ask, where did you go? She'll say she went to lodge in an hotel. The question is this: what work does Cynthia Omonwo do? No job. Unless it is the Olosho job. But don't forget that Mohbad's account, she was in charge. The same with this Lande. We heard that the ATM card is in the custody of this woman. You'll be shocked at what you're about to see. Please like and share, tap on the subscribe button, turn on the notification bell. Let's get right into it. Malian house. Turn back on life. Obìnrin tí Mohbad fojú ẹ̀rí tó ń bá sùn nínú ilé Malian. Obìnrin yẹn ló tún wá sọ pé ó fẹ́ fẹ́. No, make it make sense. Kí ló fi yàtọ̀ sí Lande? Ẹ sọ fún mi. Obìnrin torí tó ń bá sùn. Obìnrin ló tún wá fẹ́. Ẹ jẹ́ ká dúpẹ́ pé Lande sọ tiẹ̀ síta. Because bí Lande ṣe wà yẹn, ikú ló máa gbẹ̀yìn ẹ̀ tí ó bá tètè sọ̀rọ̀ síta. Mo dẹ̀ sọ fún Lande lẹ́ni, mo ń gbọ́ tó ń bá Daddy Free sọ̀rọ̀ lánàá tó ń ṣe àwọn ọmọ mi. Lande lọ ṣe DNA. DNA is necessary. Àwọn lórí buku wọ́n sọ fún ìyàwó Lande kó lọ ṣe DNA. Ẹ̀yin dẹ̀ lẹ sọ fashion pé kó má ṣe DNA. Àní double standard ni. Ìyàtọ̀ tó wà bẹ́ẹ̀ ni pé dára ò tí ì pa Lande, ó dẹ̀ yìí máa débẹ̀. Obìnrin tó bá ń ṣe ṣìnà, ó máa pa kọ́njọ́ kan. Obìnrin tó bá ń ṣe ṣìnà, èèyàn kan sọ pé jùjú lọ́lò fún Mohbad. Ṣé wọ́n lo jùjú fún Lande? Ẹ̀rù bí Lande normal bẹ́yẹn. But ó try láti speak out. Ẹ jẹ́ ká play video ìkẹgbọ́ kẹrí ibi tí mo lọ. Ọ̀rọ̀ pọ̀ lé ní o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká play video. Má padà wá fún ọ̀rọ̀ Lande special ni. Ṣé ní ìkọ́ sílẹ̀ pẹ́pẹ́ òbò tó ń gbé fáwọn àlè níta ló ń gbé fún nínú ilé?
tí mi ò ṣe kọ sílẹ̀. But wà rí ọ̀gá. Èmi ò sọ pé wà Lande ò dáa. Lande ló dẹ̀ lè sọ pé wà mi ò dáa láti ìgbà tóun ti fẹ́ mi. Àìwẹ́ ọ̀gá. Kí ló dé tó fi ṣe bí yes ma ṣé bí nǹkan tí Lande sọ fún yín ni ṣé bí èmi náà béèrè màmá ẹ béèrè kí ló dé tó ṣe jẹ́ kó bẹ́ẹ̀ sùn fún odidi oṣù lẹ́yìn. yes ma but that's why tí mo ṣe sọ wípé yes that's why tí mo ṣe òṣìṣẹ́ nu lé ni màámi hormones òṣìṣẹ́ nu lé. ẹ ló fẹ́ ṣàlàyé ẹ jẹ́ kó ṣàlàyé yẹn. mi sọ fún mo fẹ́ ṣàlàyé o mo sọ fún mo fẹ́ ṣàlàyé mo ní wípé ọ̀rọ̀ èmi àti Lande special ni ọ̀rọ̀ èmi àti Marigold ni mo wá yanjú mi báyìí tí mo bá máa padà wá fọ́rọ̀ Lande dáwọn special wọn tẹ̀ nìyẹn ọ̀rọ̀ tẹ̀ tí kàn rọ̀ Lande rárá mo kàn wá clarify ọ̀rọ̀ Marigold bí báyìí pẹ̀lú bàbá tí ní pé ó bóyá ìgbà tí bàbá tí ní. bí màmá ṣe ráyè ìrẹ́ tó máa gbé wá. tó fi ń ṣe ṣìnà mọ́ ọkọ ẹ̀ lára. mi ì ṣe ṣìnà mọ́ lára tí Lande bá dẹ̀ sọ pé mo ń ṣe ṣìnà mọ́ òun lára kó mú gbogbo evidence wá. ibi ọkọ ẹ náà ló já ṣe tí wàá sọ̀rọ̀ dára ọkọ ẹ ló bọ́ta tó jẹ́ kí a mọ gbogbo tó ń ṣe. ṣé bóun ti jáde síta wá sọ̀rọ̀. èmi ló ṣe jẹ́ kí wọn náà sọ̀rọ̀ dára. èmi ò tí rẹ́dí láti sọ̀rọ̀ mà tí mo bá rẹ́dí jẹ́rìí mà tí mo bá rẹ́dí anybody ò ní force mi pé kí n sọ̀rọ̀. of course now definitely adult ni ẹ náà. mi ì tí rẹ́dí láti sọ anything nípa ọ̀rẹ́ mi àti Lande ó tẹ́ lọ́rùn ó wù ú. it's true. Because adults ni ẹ tó bá ti ready ló máa listen. Lande decide whatever tó bá wù kó sọ ní whatever tó bá wù pé kó sọ lórí social media yìí nǹkan tó choice ẹ ni anybody kan lè force mi pé okay o kí nǹkan wá máa sọ̀rọ̀ mi báyìí because I have a lot to say mo mọ̀ kọ́ tí mo dẹ̀ mo mọ̀ kọ́ tí. Okay dúró ẹgbẹ́ nǹkan tó sọ ó ní anybody ò lè wá force òun kó wá sọ so why did you join the chat. tí òfin change ohun ní ìsìn ṣe ọ̀kan bá ti Marigold ọ̀nà tán gbogbo àjẹnu bo Marigold ló ṣe sáré wọ́n ló sáré request ìgbẹ́ tó pè é náà. bẹ́ẹ̀ni. gbọ̀ngàn sọ mọ̀ pé Marigold máa ń lahùn ló ṣe sọ pé ipò máa lahùn fún kí ni. ó ti sọ̀rọ̀ gan náà dára ọmọ wa tó sọ̀rọ̀ ó ti sọ fún ọmọ ẹgbẹ́ ẹ̀sìn àgbà tó wà lórí kó o sì sọ̀rọ̀ dàkalẹ̀ lára ẹni fẹ́ẹ̀dì tó ní nígbà tó ti máa sọ bí àwa lọ sí ìṣẹ̀lẹ̀ lọ sọ̀rọ̀ orí 7k views. dára nígbà tó wà lórí ikọ̀ máa gbọ́ dára ìgbà tó wà lórí ikọ̀. Barrister tí o ní chamber please send me an invite. ẹ̀sìn òun ló mọ̀ nípa Lande àbí òun kan yín náà ló mọ everything òun yìí nìkan náà ló wà ní. ẹ jẹ́ sọ ọkọ tí mo sọ kó lè gbọ́ dáadáa again. hello Mary èmi ò rẹ́dí láti. Barrister Ọláìdé you are already my moderator why are you not acting. bóyá police station la máa jọ irú ìra wa lọ torí orúkọ mi tó ti bàjẹ́ underground gbogbo àwọn tó lọ ń pè nǹkan tó lọ ń sọ fún wọn nǹkan tẹ́mi náà àjọmọ́ wa dàálẹ̀ àjọmọ́ wa tùṣà àwọn nǹkan tí mo fi kọ́ máa fún ẹ lèmi fi ń kí ẹ yìí pé kò wá gbọ́ so tó bẹ́ẹ̀ kó fẹ́ gbọ́ dúró má receive call àwọn tó ń pè mí mo kọ́ so are you not able to. tí yóò déètì o sọ pé mi mo lọ ń sọ̀rọ̀ fún. ṣé ló ń sọ̀rọ̀ yẹn o. ìjẹta làṣírí padà tú tẹ́ni yẹn sọ fún mi pé ọ̀rẹ́ wa kan ló sọ pé òun ṣe ṣìnà mọ́tò tó ń ra fún ẹ kó má gbé fún ẹ ṣé mi náà ni mo sọ yẹn. ẹ wà àwọn onídọ̀tí àwọn olóhùn. mo fẹ́ mi tún ṣe léyìn sí mo tún ṣẹ̀ṣẹ̀ fẹ́ sọ ni ẹni tí mò ń fẹ́ tẹ́ mọ̀ pé mò ń déètì bó tẹ̀ yẹn pé ẹnu la fi ń déètì ara wa tẹ́ jọ mọ̀ tó tún gang up tó tún lọ gbà tó tún wáyà tó tún gbé fún wọn tó mò ń fẹ́ mọ́. If Shameless was a person ẹ mọ̀ gbà títí ju ti kúrò láyé ṣá ṣe mọ̀ gbà títí ju ti kúrò láyé bí a láti 1990-2000 way of life am I communicating they think ẹ wo àwọn obìnrin ẹ wo ìyàwó lé tí Marigold bá tẹ̀ ń sọ̀rọ̀ àgbà pé Marigold single níbi tèmi ẹ wo ìyàwó lé if Shameless was a person even kan fi okùn sí ẹ lọ́rùn gan mi tí ìfẹ́ mọ nǹkan tí Lande fẹ́ sọ tó jẹ́ kó bọ́ta kó grant interview yìí rántí ọjọ́ ọ̀la ọ máa ń sọ kíní kan wọ́n ní internet never forgets many of you are selfish parents ẹ wò pa àwọn ọmọ yìí kéré àwọn ọmọ wọn àdàgbà ńjọ́ kan Nàìjíríà dẹ̀rẹ̀ wọ́n mọ bó ṣe máa ń rọ́yàn létí tọmọ yẹn bá débi àti ṣe lógo ẹ̀ wá gbọ́ ìyá ẹ̀kọ́ ni ìyá yẹn ni ìyá ẹ̀ tó sọ pé báyọ̀ 25 sùn many of these àwọn ọmọ ọ̀rọ̀lẹ́ ayé bí àṣànà they are selfish end of wọ́n ti jẹ́ ayé àwọn ọmọ wọn máa yé because wọ́n pẹ́ tìjú yìí wà láyé ni
kíyàwó ilé bọ́ta ẹ wo bẹ́ẹ̀ ṣe mú kíyàwó ẹ wá sọ fún mi there is no difference between ọmọ ìyá àtàṣànà club kan náà ló wà ṣẹpẹtẹrì lọ̀gá wọn ṣẹpẹtẹrì ló train wọn abẹ́ gbọ́ mi ẹ jẹ́ ká máa gbọ́ lọ. tiẹ̀ ìyẹn náà kọ́ tẹjọ fẹ́ jẹ́jẹ́ ń sọ̀rọ̀ ó ṣe kí ni ó fẹ́ mọ̀ sí ẹ̀. Ní pé dára ó tún fẹ́ mọ̀ sí dára kẹ̀. ṣe rí pé a máa débẹ̀ ṣe rí pé à ń lọ bẹ̀ díẹ̀díẹ̀. ṣe gbọ́ ọ̀rẹ́ dára sọ ìyẹn ẹjọ́ wọ́n ní mánéjà ní Marigold kí ni Ládé ṣe gan tó mánéjì ẹ̀ social media wọn àti ba nǹkan jẹ́ ó sad ẹ lọ wo gbogbo ọmọ mo jẹ́ kó òyìnbó yẹn sílẹ̀ o máa fi update ẹ lọ wo àwọn ọmọ bí Àṣànà àwọn ọmọ bí dára yìí ọ̀nì ìyá wọn fún wọn support family máa ń fún wọn support ẹ wo Àṣànà náà ìyá ẹ̀ àtàbúrò ìyá ẹ̀ wọ́n support ẹ̀ kò pọ̀kọ̀jáyé wọ́n support ẹ̀ kò bẹ̀rù lórí ọkùnrin ẹ lọ wo traces wọn ìyá wọn máa support wọn ẹgbọ́n nǹkan tí lady something ó ní ọkùnrin kan náà ń bóun àti ìyá ẹ̀ sùn ṣé poverty náà la máa pè yẹn ni ẹ jẹ́ ká máa gbọ́ lọ. oníjẹjẹ lẹ́nu mo fẹ́ jẹ́jẹ́jẹ́ o jẹ́jẹ́ mi mo tún ẹjọ́ pé bọ̀bọ̀ yìí náà wá bẹ̀ mí tó ní pé Mary òun ti ṣẹlẹ́dà òun ò mọ̀ òun lọ fẹ́ òun gbà tí mi ò gbà fóun òun lọ bá because bọ̀bọ̀ yẹn bọ̀bọ̀ tá à ń sọ̀rọ̀ pa yìí bọ̀bọ̀ yẹn mọ mi díẹ̀. ó ló fẹ́ ó ní boyfriend tó ń ṣẹ̀ṣẹ̀ ń fẹ́ tó ń bá káyè nínú gbogbo ẹ̀yin tẹ̀ wá bí o ṣe pẹ́ sọ pé nǹkan kan wà ń bẹ̀sẹ̀. èmi ni màmá MFM ló sọ bẹ́ẹ̀ pé. okay now ẹ jẹ́ ká wo báyìí ó pè yàn lọ́rẹ̀ ẹ̀ ṣe ń gbọ́ mi ó mọ̀ ẹ́ pé ó ti ṣẹ́ why are you still friends with her òun dúró jíjọ́ tó máa set ẹ̀ up òun dúró jíjọ́ tó máa fi ṣẹ̀sín why can't you go your separate ways lọ́lọ́ dẹ́tì lẹ́kọ̀ọ́ ẹ jẹ́ ká máa gbọ́ lọ ìgbà tó mọ̀ ẹ́ pé yóò ó ṣẹ́ ẹ́ that is one thing with me àwọn yòókù máa wò pé bíjì ò lẹ́mìí ìdáríjì no èmi ni mo simple jù láyé but mo máa ń follow nǹkan kan tó lóyìnbó sọ pé once beaten twice shy tí bá ti bẹ́ẹ̀ jà pé mo ṣe mọ́ táwọn èèyàn bá ní ká parí ìjà mo fẹ́ free pẹ̀lú ẹ mo ò fẹ́ para mọ́ ìwọ tó dẹ̀ ti fojú mi rí màbo ṣé mo tún máa bẹ́ẹ̀ parí ìjà wàá tún ṣèkà fún mi ìtorí ẹ̀ mo ṣe ń parí ìjà pé ẹ jẹ́ kó máa lọ because ẹ tó ti ṣẹ̀ tẹ́ wá parí ìjà kò lè dàbí ó máa gba owó yẹn lára ẹ one way or the other ni ó máa gba owó yẹn lára ẹ ìtorí ẹ̀ mo ṣe máa rò wípé àbíjẹ kò ń dẹ́mi dáríjì mo lẹ́mi dáríjì mi ìfẹ́ yẹ ok ká sọ pé mi àti yes anemen ọ̀rẹ́ ni wọ́n sìn àwájà ọwọ́ bá wa parí ẹ̀ mo fẹ́ túra ká pẹ̀lú yes anemen bí ṣe ń bá ṣe tẹ́lẹ̀ mi ìfẹ́ bá parí ìjà kí wọ́n bá para mọ́ ìyẹn gan ló bá dùn yes amen jù because yes anemen máa bá wọ pé ṣe mo ti bá parí ìjà kí ló tó ń para mọ́ fún mi but many of you man stupid. Lọ́ṣẹ́ ibi tí problem ẹ̀ gangan ti wáyé nìyẹn because me understand. Ọ̀rọ̀ nípa mi sí ọ̀rọ̀ pé mo lọ sọ̀rọ̀ fún ex yẹ náà gbogbo ẹ̀ náà la máa jà ká máa tún ìsọ̀ mi sọ nítorí mo ṣe wá fún ẹ nìyẹn. ṣé gbọ́ nǹkan tó sọ ẹ má ṣì mí gbọ́ ọmọ yìí ń bọ̀ lórí ìyàwó Lande o àwọn analyse lọ ni o ìyàwó Lande sọ pé ṣé torí ex yẹ la ṣe wá sọ̀rọ̀ mi báyìí ó ní gbogbo ẹ̀ náà la máa dà sílẹ̀ gbogbo èyí tẹ́ ń wò mí lẹ́ni gbogbo àfiníṣẹ̀ sí tọ́pẹ́ra wọn lọ́rẹ̀ẹ́ nínú ayé yín Ọlọ́run á bá mi lé wọn lẹ́yìn lórúkọ. kò ṣe ẹ̀sìn kan ló wà nínú ọ̀rọ̀ Lande yìí ọ̀rọ̀ mẹ́kàṣọ ọ̀rọ̀ president tó ṣẹlẹ̀ gangan òun ni mo fẹ́ kémi àtẹ̀yànjú kó o sọ ọ̀rọ̀ mẹ́kàṣọ tó wà ní ẹ̀kọ́. ìgbà tó jẹ́ kó máa ya oró lára ẹ̀ ló ń sọ ń sìn ẹni tẹ́ni ẹlẹ́ni fẹ́ ìwà àti mọ́mí ẹ̀ wá jọ pin. ẹ tún jọ lọ gbà. èmi àti káàdì. ó ní ìwà àti mọ́mí ẹ̀ tún jọ. orí títa ní fẹ́. àṣọwọ́ agbọ́kọ̀ tó ń sọ láti ẹ̀kọ́ fẹ́ máa mú wa ṣeré ni. ó ní boyfriend tó ṣẹ̀ṣẹ̀ ń fẹ́ tó ń fẹ́. èmi ò gbọ́kọ̀ tó ń sọ o mi ì gbọ́kọ̀ tó ń sọ o kó bá mi rewind mi ì gbọ́kọ̀ tó ń sọ. ẹ hold on. tẹ́ ẹ̀ mọ̀ pé mò ń fẹ́ tájọ bọ ìkọ́kọ̀ ń dà wá pọ̀ rí. ok. nínú ọ̀rẹ́ wa kan náà ló wá lọ sọ fún bọ̀bọ̀ yẹn ní pé Marigold ó fẹ́ gbá ẹni kò sí ò lè rí pátá ẹ̀ kò sí kankan tó lè rí dára
ó wà honest ó lè fẹ́ lè jọ wà ó déètì bọ̀bọ̀ èmi gan kúkú mi èmi kan mo sọ fúnra ara bọ̀bọ̀ yẹn náà ló wá bá mi tó sọ ló wá bẹ̀ ókè gọ́sọ̀ ògùn àwọn tó ti sọ èmi nìkan kọ́ ló sọ fún àwọn tó sọ lójú wọn mo pè wọ́n wá wọ́n tó bíi 4 tó sọ tí mo ní tó lòun wá tó ní Mary mo ti ṣe lẹ́dà ẹ̀ táìmù tí mo lọ ẹ̀ má bínú ọ̀rẹ́ ẹ̀kọ́ ló kàn fíìsì fún Dára òun dẹ̀ fẹ́ Dára tán ìgbà tọ́rọ̀ kan wá dà yín pọ̀ tó di pé òun ẹ̀pù yẹn wá fi bí ṣóòrùn from there òun ò wá rí ẹ mọ́ from there òun wá dé mọ̀ sí. Mary láti ọdún wo lọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ ṣé àti mọ́délé làǹdẹ̀ lọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ àwọn sì ó dàgbà tó délé làǹdẹ̀ ọmọ ti sọ sẹ́yìn má sọ̀rọ̀ sí mi lẹ́nu ọ̀rọ̀ kẹ́kẹ́ tó bá ọ̀rọ̀ yìí mo má sọ̀rọ̀ sí lẹ́nu jẹ́ ó sọ̀rọ̀ ó ní sọ̀rọ̀ sí lẹ́nu ó ṣẹlẹ̀ sẹ́yìn ó dàgbà tó délé làǹdẹ̀ ó ṣègbà tó délé làǹdẹ̀ mo mọ̀ sọ ọ̀rọ̀ tó ti ṣẹlẹ̀ sẹ́yìn ni. ókè tó dẹ̀ ló ṣe plan gbogbo àwọn plan work tó ń plan nìyí. Èmi mo plan yẹn kó látọ̀ èmi mo plan yẹn kó fẹ́ mẹ́ta ìgbà tó déètì ẹ̀ mi ì sọ fún ẹ pé bọ̀bọ̀ yẹn máa fẹ́ wa ló ń fẹ́ máa ṣe tó bá ti sọ máa ṣe máa fẹ́ pèlé kájọ máa fẹ́ pèlé fúnra wa ẹni tẹ́tẹ́ bá máa jà káwájọ máa wò gbogbo àwọn nǹkan tó ń sọ yìí náà ni torí ẹ̀ náà ni gbogbo àwọn nǹkan tó ń plan gbogbo àwọn ọ̀rọ̀ tó ń pa ókè torí kó ṣe x kò ṣe x torí kó ṣe èèyàn because gbogbo àwọn nǹkan tó ń sọ yẹn gan mi understand pé ọ̀rẹ́ wa kan sọ pé olùwẹ́ pé owó kàn bí sòun fún Dára I don't understand. ní fẹ́ ibẹ̀ ló ò fara ẹni tó yẹ kẹ́ni ẹlẹ́ni fẹ́ ẹni ò tí ì gbọ́ bí ti mọ́mì mi yẹn mi ẹjọ́ má lè ṣàlàyé jẹ́ ń ṣàlàyé má bínú. ókè máa ẹ ṣe. ókè ẹni tó yẹ kẹ́ni ẹlẹ́ni fẹ́ ìwà àti mọ́mì ẹjọ́ pin ìgbà tí wọ́n ti mọ́mì wá jọ pin tán ìwọ wá fẹ́ wá padà tó dúró sílé ọkọ òun wá yà ó lára ẹ pé ó máa padà sí síìtì ó máa padà sí síìtì tó bẹ́ẹ̀ tó yẹ kó gbé òun sílé ìwọ àti mọ́mì ti jọ pin o. mọ́mì mi ọlọ́ ẹjọ́ ẹ bá mi tálẹ̀ mi àti mọ́mì mi jọ pin ta ló dó mi tó dó mọ́mì mi jọ lọ́lọ́run o. Mary apààyàn mà ni wọ́n gẹ́ òyì o. àdúpẹ́ pé kò ṣáà tí ì pẹ́ báyìí ẹni yẹn ò tí ì kù. níbi márèjì ìwà àti làǹdẹ̀ Mary má bínú because òun ló ń dùn mí tí mo fi kí làǹdẹ̀ náà jọ nítorí Ọlọ́run kó come out ẹni tó bá ń sọ̀rọ̀ fún làǹdẹ̀ kó kọ́ jọ nítorí Ọlọ́run wọn ò ní ẹrù tí ò ṣe tiwọn. ẹjọ́ torí Ọlọ́run ẹjọ́ torí Ọlọ́run mo ní pé bá mi bẹ̀rẹ̀ náà Mary dáadáa kó sọ̀rọ̀ fún làǹdẹ̀ torí nǹkan tí Mary ṣe kọ́ mọ́ àwọn nǹkan tó ń ṣe. ṣé tí náà lè sọ fún mi ní ti ẹ̀ẹ́tì ẹ̀ náà tí mo fi wọ pé ó ṣe jẹ́ gbogbo ọ̀rọ̀ lẹ́ ń dìlé mi lórí mi ì sọ̀rọ̀ ẹni mo sọ̀rọ̀ tí bá tún wá sọ̀rọ̀ ńkọ́ òun náà ti sọ̀rọ̀ sí tí tó ti sọ pé ẹ ṣé torí ẹ̀ mo ṣe kinní kan. òpin ayé ti dé irú wà bẹ́ẹ̀ yẹn wà lọ́wọ́ ẹ̀ tó bá mọ tí yẹn tí mo bá rọ́ tí yẹn stop lọ́wọ́ ẹ̀ ṣòye yín tí pàtí yẹn bá ṣe ń tọ́ mo máa mú délé ni mo ò kí ń fílẹ̀ because mo mọ̀ pé tí bá fílẹ̀ wọ́n á take advantage of her ṣe ti ríbi tí mo ti bá Dára wí Dára ti mọ weak point girl yìí ó ti mọ̀ mo yìí ń bọ̀ wá bóun náà o ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ Dára ti mọ̀ pé arókóyọ̀ ni sorry Marigold ti mọ̀ pé arókóyọ̀ níyàwó làǹdẹ̀. olólò sọ tẹ́lẹ̀ kúrò mọ́ mi wá tí mo tiẹ̀ ẹlẹ́dàá mi máa fi ìyà jẹ. àsìkò rojọ́ ilé ló ń tún gbẹ́lẹ́ sàn ẹlẹ́dàá wo ló ní kò sí ètò ẹlẹ́dàá nu yín ẹlẹ́dàá yín ti sùn lọ. má bínú Mary ìyá tó jẹ́ ìtò má bínú. ọjà àwọn olóṣó tó sọ pé inú ilé ló kú sí tí wọ́n sọ pé hospital ló kú sí bí wọ́n pé bá àkókò ka yín náà ẹ̀ máa parọ́ ni ohun ìṣeránsì ló lọ sílé ọkùnrin single boy tẹ̀lé ọ̀ṣẹ̀ truth or dare ẹ̀ ṣe worship and praise kẹfì ṣe truth or dare o Punani tí gbogbo ayé ti jẹ tí ò ní kíláàsì Punani tó yẹ pé bàbá wọ àárín ọkùnrin báyìí wọ́n á máa yín mú sí wọn ni àwọn olóbò rírùn àwọn olóṣì ọmọ ọ̀rọ̀lẹ́ ayé dédé. ọ̀dẹ̀ pé tí tọ́dẹ̀ kó ó máa wà fún. ẹ máa gbọ́ lè. níbo lọ́gbà tá a dé ọ̀dọ̀ bàbá tì níwájú Ọlọ́run ọba téèyàn gbọ́dọ̀ pé jẹ́rìí lọ́gbà tá a dọ́dọ̀ bàbá tì èmi bẹ́ẹ̀ lọ bàbá tì mo ní ẹ̀jọ́ torí Ọlọ́run mo ní bàbá tì mo ní ẹ wò bẹ́ẹ̀ mi ṣe wà yìí ìyàwó lé ni mí o làǹdẹ̀ ni mí pé ipò Ọlọ́run àwọn ò mọ wípé wá o. ó ń ṣe tẹnu o ẹ má bínú o eléyìí ò ṣe tẹnu o má sọ mi lè ṣiṣẹ́ aṣẹ́wó it looks thinking anyway ẹ wọ àwọn méjèèjì gan ẹ ti mọ̀ pé wèrè náà pátá kan fọ́sẹ̀ kan ni àwọn ọmọ ọ̀rọ̀lẹ́ ayé
tó bá ti gbé gbogbo ẹ̀ ló bá wà ńbẹ̀ ìtàláwà àwọn celebrity là ń fẹ́ àwọn bàbá yín là ń fẹ́ àwọn ọba là ń fẹ́ ìtàláwà by their look you shall know them ẹ jẹ́ ká máa gbọ́ lọ burúkú ìgbà tí Mohbad kú nígà ló ń pè náà àwọn awo tàṣànà ní dára yìí àní godmother àwọn olóṣó ni proprietress wọn mo máa ń sọ̀rọ̀ ẹ bá rò bí mo kàn ń sọ̀rọ̀ abẹ́gbọ́ gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ń wò mí lẹ́yìn mi ìfẹ́ mọ bí ọ̀rẹ́ ìyàwó yín yẹn ṣe jẹ́ kò bá àjọ òun ló introduce ẹ sí ìyàwó ẹ̀ tó ń fẹ́ lè dànù dáradẹ̀ yìí máa pa Làǹdè jayé ó dúró kí Làǹdè gba owó gidi ní kó pa tó ẹgbẹ́ Làǹdè náà gbé owó sínú àkáǹtì Dára ni wọ́n máa pa because obìnrin tó lè máa dókó mọ́kọ lára ó ti pa you can imagine Àṣànà make it make sense àwọn olórí burúkú mo ti sọ fún yín anybody tó bá ń support wọn ẹ lọ wo history ẹ̀ dáadáa. àti kò fún ní 10,000. àwọn sọ pé. ṣe rí ibi tí Làǹdè àti mẹ́ni ọkùnrin ti máa ń ṣe mistake ni Làǹdè sọ pé níjọ́ tí gẹ́ yìí lọ sílé bàbá tí ò fún ní 10,000 pizza ló fi gba pátá lọ́wọ́ wọn. Now Làǹdè, let me educate you. Money can't buy you happiness. Money can't buy you love. So Làǹdè, the earlier you get this, the better. Ma obìnrin yẹn ṣe lè fáìn tó mi lè wò lẹ́mi. Ó ti ṣògùn sí ẹni. Yẹni aláyé bàjẹ́ ọmọ òfò lóbò pẹ́ẹ́lí. Olóṣì tí ò lè rájẹ́ jẹun láyé ẹ̀ tí ò lè rọ́kùnrin domọ́ ọmọ máa jí ẹdó ni bẹ́lá ṣúdà máa jí ẹdó ni sálátà máa kọwọ́ bò ẹ lóbò ni ìwọ náà lọ máa ṣe tútù díẹ̀ lọ́dọ̀ bàbá tí ni Àṣànà tó bá ṣọ̀ fún ẹgbẹ́ tó ń dún ẹ jáde ò lè ṣe é ìtòrò ti pa ọmọ lẹ́kún jayé. Làǹdè ọ̀sùn tó tún wá decide pé ni ẹ lòún fẹ́fẹ́ ẹ ti mọ̀ pé kò ṣojú lásán mo wà lóyà ta ló fẹ́ dún ẹ náà wọn lè bẹ́ pin dò ìyàwó ṣeré ni ìwọ nìkan ni kó máa dóǹkó ẹ àwọn olóhùn náà ni ó ní mo wà lóyà fún ta ni lóyà tí ẹ̀kọ́ ló pa èyí ẹ jẹ́ ká máa gbọ́ lọ. ṣùgbọ́n ó wá tó stéèjì kan nígbà tí mo ṣe nǹkan kan tó jẹ́ pé tí n bá wá iṣẹ́ ọmọ tó lè kó ń lé mi gangan ìgbà tó tẹ̀sẹ̀ gangan tẹ́mi mi ti fẹ́ bọ́ tí mo ti fẹ́ kú tí mo fọ́ọ̀kan kó méjì. Kí ló ṣẹlẹ̀ gangan? Ṣé rí Daddy Freeze ó ní ring light sọnù. súnmọ́ ara mi máa wá wálẹ̀ tó wà súnmọ́ra mọ́ rárá. ṣé gbọ́n nǹkan tí Làǹdè sọ Làǹdè ní ìgbà tó yá tóun bá fẹ́ súnmọ́ ó ní okòun àwa wálẹ̀ kò ní dìde mọ́ ṣùgbọ́n gbà tó lọ sọ́dọ̀ bàbá tí tó lọ ṣe truth and dare oko bàbá tí dúró tó wọ condom ṣé pé lórí burúkú ni gẹ́yìn ẹ sọ fún mi ṣé kò ti ṣe nǹkan sí Làǹdè lára ni ó ti ṣe sí lára because ṣé rí tóbìnrin tó bá ti torí owó tẹ̀ lọ́kùnrin tó bá yẹ ọkùnrin tó nífẹ̀ẹ́ tó bá yẹ ọmọ máa rí irritate òun ló má ṣànà tó fi pa Mohbad ìgbà tó yá Mohbad ní irritate kò fẹ́ rí ìgbé ẹ̀ látàn mọ́ because kò sí bọ́kùnrin yẹn ṣe lè náwó fún ẹ tó bá yàgò àti kiss ẹ ó máa irritate òun ló ṣẹlẹ̀ sí Làǹdè bó ṣe máa ń ṣe Mohbad nìyẹn o bó ṣe máa ń ṣe Mohbad nìyẹn mo wá gbọ́ táwọn olórí burúkú kan sọ pé ọkọ àtìyàwó máa ń jà ṣáyé yín fẹ́ bàjẹ́ ni nǹkan tó mú ọkùnrin tó ń rìkọ́ọ̀dù ìyàwó tó ń bá jà ẹ ti mẹ́pàwọ̀ yẹn ti kúrò ní just ordinary ìjà òun ló ṣe Làǹdè náà nǹkan tó mú Làǹdè tó ń rìkọ́ọ̀dù girl yẹn ó ti mọ̀ ẹ́ pé nǹkan báyìí máa ṣẹlẹ̀ ni bó ní gbogbo òbò tó pín kiri Lẹ́kì ni abẹ́ ẹ̀gbọ́n mi nǹkan tó ṣe ní kó máa wo snap nìyẹn Mohbad náà kẹ òpònú kọ́lọ́ bá mi tẹ sáfẹ́fẹ́ rere ẹ bó ṣe ń sọ̀rọ̀ àbí bí kọ́lá wà ibi kọ́lá wà tí Mohbad ní ìtọ́wọ́ òun sáré jù ó lóun fẹ́ jáde láago kan òru bàbá ọmọ ẹ wà ráùndù ni
Ó wà nínú apartment ó fẹ́ lọ bá wọn ní. Ìtorí èèyàn speed tó yẹ pé normal day. Ọkọ àti ìyàwó wọn máa speed lẹ́gbẹ̀ẹ́ ara wọn. Ó wá ní ó fẹ́ bọ́ta ní 1 o'clock lóru ó fẹ́ lọ sùn apartment. Mo sọ fún yín weekend bag ẹ̀ kò yàtọ̀ sí ti Dára. Wọ́n ti fi toothpaste sí, wọ́n ti fi pátá sí, wọ́n ti fi aṣọ sí. Kọ́kọ́ má tí bá wọn jà ní. Wọ́n máa gbé báàgì yẹn ni. Àwọn kan wà ní Naija yẹn. Chicken ló máa fi ń ṣe àṣejẹ yẹn. Odidi chicken ló máa ṣe tó máa dá nǹkan yẹn sí. Wọ́n máa polówó ẹ̀ lórí internet gan mi mọ̀ bí ẹ máa rí. Ṣé rí chicken yẹn? Ibẹ̀ ló máa ṣe àṣejẹ yẹn sí. Tí obìnrin yẹn bá ti jẹ chicken yẹn, ìwọ ọkùnrin yẹn ò lè lọ mọ́. Àwọn tó máa ń ta gan wọ́n máa sọ pé má lò fọ́kọ lọ́kọ o. Ṣé wọ́n ti pé wọ́n ní láǹdó oúnjẹ chicken, gẹ̀yìn àwọn máa fún chicken jẹ. Ìwọ ọkùnrin tó wò mí lẹ́ni, lọ wo gbogbo àwọn tí girlfriend àbí ìyàwó ẹ̀ tó ń follow, tó bá ti ń follow ẹ̀ tó ń takaya mátà, tètè lé dànù. Odindi chicken ló máa fi ń ṣe àṣejẹ yẹn. Nọ́ọ̀tì ló ti máa ń ṣiṣẹ́ yẹn tẹ́lẹ̀. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tó tí àwọn obìnrin bá lọ sílé ọkọ ní north. Àwọn obìnrin tó lọ sílé ọkọ ló máa ń ṣe fún. Òun lè ṣe máa ń rí pé ó máa ń rí ẹ̀kẹ́ tó rí Haúsá. Tó máa ṣe ṣìnà bí Yorùbá àbí tó máa ní òun dóbìnrin kiri. Bí ọkọ fẹ́ ní flings. Àwọn ìyàwó tó máa fẹ́ gbéyàwó tuntun, wọ́n máa ń ṣe fún àwọn ìyàwó tó ń lọ ilé ọkọ nílé Haúsá ni. Haúsá wọ́n ń dó pààrà. Gbogbo kayamata tá à ń sọ yìí, ilẹ̀ Haúsá ló ti wá. Ẹ lọ bèrè lọ́wọ́ anybody. Ìgbẹ̀yìn lójú. Ẹ̀san áké o. Gbogbo èèyàn àṣebàjẹ́ ẹ̀san máa ń bọ̀. Inú mi dùn. Dára bímọ ọkùnrin. Ó ní ọmọ yẹn. Nǹkan tó ṣe easy fún láti pa Mohbad láti move on nìyẹn. Lande lọ ṣe DNA. Olórí burúkú làwọn ọmọ yìí. Bó ṣe ń dókó kiri náà lọ ṣe máa ń gbé ọmọ ọba fún Ọ̀ṣun lọ ṣe DNA. Tówó ṣòpò yìí nífẹ̀ẹ́. Tó bá jẹ́ àwọn ọmọ ẹ̀ làwọn ọmọ yẹn, gba àwọn ọmọ ẹ̀ kó máa tọ́jú ẹ̀. Owó tó máa fi tọ́jú wọn Ọlọ́run ò ní fi wọ́n ẹ. What a pity. What a pity. Well, it is what it is. I mean, this is life. This is life. And if you're expecting anything different from what we are experiencing, from what we are seeing now, I'll say you are deceiving yourself. This is what we have now. That is why we said no. We will stand firm. We care less about what anyone wants to do, as long as you are not unaliving people. You are not unaliving people. You are not living this Olusho life. You know, there is this kind of life now that is like a way of life. It has become a norm, a lifestyle where, I mean, these ladies, they can be married, they can be in a relationship like Cynthia. They're in a relationship, they are married, and some of them, okay, let's say they are single, living with their parents, and they go all over the place, renting out their kpikus. And the worst is the one that is married. Don't forget that they start these things before they get married. And when they get married, they continue. It's now a norm. It's like a normal thing. Are you doing runs? Yes, now. I do runs now. It's like a normal thing. Like, please, I can't come and suffer. It has become something that people are praising. Things that people are praising. I know these things exist where a lady meets with a man and hopes that whatever it is that they do will yield more profit. Like, okay, let me be your mistress. It's like the story of the Lamborghini girl that's trended all over. This is what we are talking about. They are now normalizing what should be a shame. What should be a disgrace is now being normalized. This is what we are talking about. This is where the issue is. And because of this, most of them tend to be much wild. They become wild and much more wild. They become extremely wild. Look at the characteristics displayed by Cynthia
Omonwo. Observing what she has done so far, observing every of this will make you understand what we have on our hands. Back then, it used to be, some boys were into fraud and they are doing Yahoo Plus, using girls. Girls were being warned, be careful, be careful. And slowly, we started seeing some kind of girls too that want to do some kind of activities around those guys. And slowly, we started seeing these characteristics. And these girls, they become so wild. There's nothing they don't do. They consume all sort of substance. They just look at Cynthia. She's that kind of person. She's that kind of person. If you see the way her face was when she was at the burial, you will see how vicious her face was. Like, yes. So terrible. So terrible. So you heard what our guest, how she connected the dots together. Like Cynthia, like that lady. It's a terrible thing. It's a terrible thing. So, I don't know what your thoughts are as regards this, case that is ongoing. What we are all waiting for is the coroner inquest. It's going to hold once again, and this time around, it's going to be spectacular. It's not just going to be one of those inquests. It's not just going to be like just one of those. That is because we're expecting at the inquest this time around, we're expecting the nurse. We're expecting the nurse. Like I've said, countless times, I said, I'm wondering, like, I still do not understand. Like, I can't process it. I'm still trying to understand. Why the nurse has been left out all this while. Why is it that the nurse has been left out? The nurse left out all this while. Why is it that the nurse has been kept? This nurse is supposed to be at the forefront of whatever inquiry or investigation or drilling. But was she? No, she was not. Rather, they were bringing people who were less significant. Although those people are significant, but I was thinking they were going to bring them together, both of them, all of them facing each other. And, let's get to the root of the matter. That was what I was expecting. But what I saw is an eyesore. What I saw is unbelievable. It is not something that I said to myself, are these people, are they jokers? Are they playing? Is this like a joke? What's going on? Well, let me get back to the purpose of this. So, in closing, what I'm saying is that we cannot encourage, and we will not encourage, and we will not allow, we will not permit. We will not encourage, we will not permit, we will not support total decay in our society. Because this is how people normalize things, and slowly it becomes a way of life. Before you know, it becomes a cancer all over the place. All over the place. You start seeing girls unaliving their boyfriend. They know that nothing's going to happen. Oh, if Cynthia can do it, why can't we also do it? If we all succeeded in this, we should also be able to succeed. It's very easy. They will follow the same modus operandi and say, why are you going to hold me responsible? I don't know. The nurse came, they injected him like Mohbad, and he passed away. So why are you saying that I did anything? I don't know. It will become a pattern. That's what we are saying. It will become a pattern. It will become a lifestyle. It will become a lifestyle. So our guest has been able to draw a contrast. If not juju, how can it be? Mohbad, you claim, you said, you reported that Cynthia will put something in your food after you are done sleeping your sleep of no return. Then she will go and lay with people here and there.
and you still marry that person. No be juju be that. No be juju be that. So this is the kind of women we have now. They say that they are cooking chicken. You know, Karimo told us about this chicken, where the man will be made to eat a whole chicken. You will be so happy. You will say to yourself, oh, my wife likes me. My wife loves me. She will bring a whole chicken, package it, and only you will finish that chicken. Then they will take the bones. That is what is needed. After you are done eating the chicken, they will pack the bones of that chicken. And that's where the work will finish. So, is that not what they did to Mohbad? Is that not what they said this Lande wife did to him? So, now are you now getting to understand what we have on our hands and the kind of wickedness we have in our society? Women are becoming, this generation is something, they are becoming vicious. That is why we don't want Cynthia Omonwunwo to be she wants to be the face of wickedness. Once she's allowed to be celebrated and nothing is done, investigation is not done appropriately, and we get to the root of the matter, I don't know what kind of society we will be having. See you guys in the next update.